ẹ káàbọ̀ sórí ètò Ṣadé Àjàlá ìyálọ́jà tí kì í jà lọ́jà tí fi nǹkan rà lọ́jà gbangba tí ń kó ohun tó rà lọ́jà wálé fún àwọn ẹlòmíín láti rà nájà sóríire láàyè ọjà ẹ̀lẹ́kílé ẹ̀rí náà ni ọ̀gá ọba mi ìyẹ̀rú ẹ pẹ̀lẹ́ sà. àṣẹ ajẹ́ tó jẹ́ pé ọkọ ọjọ́ kan náà bí ìyàwó ọjọ́ kan náà bí ajẹ́ pé lẹ́ni yìí ńgbà bá parí interview tá à ń ṣe gbogbo àti ọjọ́ tó ọkọ ti ìyàwó tọ́jọ́ bí wọ́n papọ̀ mọ́jọ́ kan náà a máa sọ̀rọ̀ báwo ló ṣe máa ń fi hàn ẹ máa ń lẹ. ọ̀gá ẹ lẹ́ bàbá mi mo kí yín ìyálọ́jà ẹ kú iṣẹ́ sà ẹ kú ohun lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ní tẹnugbó bí ọwọ́ ń bá mi. a rí yín pẹ́ mo kí gbogbo aráalé náà o gbogbo aráalé ẹ káàsán o ẹ sì máa wò pé ẹ tún ti gbúrò Fọláṣadé Àjàlá bàbá mi ló tó ṣe bẹ́ẹ̀ bàbá kọ́ tó bá wọ̀ ọ́ ní o mú nù ọjà torí àlọ́jà ni polówó kankan nù ọjà kí n láàrin ìṣẹ́jú kan sọ bó ṣe bẹ́ẹ̀ ṣe polówó ẹ̀ ní local level. bóun náà la ṣe fẹ́ polówó tà polówó wọ́n lè rẹja kán ṣe bẹ̀ ẹrẹ́jẹ ṣe bẹ̀ o bẹ́ẹ̀ ni ẹgẹ bẹ́ẹ̀ bá ti gẹ́jà ìsínú ọbẹ̀ báyìí òróró rẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ ó ti tó yín sọ. ìlú àwọn àlejò ìkọ̀kẹ́ tẹ́ gbé kalẹ̀ yìí. ẹ ṣe ìpàláràn funfun ni nọ́mbà 1. ohun yẹn nìyẹn èmi ò faláràn o. ṣe ẹ̀yin ò faláràn ìwọlẹ wa ẹ fẹ́ kó tẹ ẹja panla lè mi fẹ́. ṣé panla lẹ fẹ́ tó bá jẹ́ panla ńlá olórí ńlá gbàǹgbà ẹyọ kan rẹ̀ 8,000 ni. èyí ti ṣe fẹ́ báyé jẹ́ ẹ báyé jẹ́ bẹ́ẹ̀ sì máa ṣe máa pé iye báyìí lára ẹ ti báyé jẹ́ 8,000. bàbá mi nǹkan tá a bá rà láta. níjọ́ ń tàwa ṣe ọbẹ̀ ẹgbẹ̀rún kan parí gbogbo ọbẹ̀. níjọ́ ni bàbá mi ọmọ ọjà ti kúrò níyà ń gbé. n ò lè ra panla létí. ẹ wo àwọn olówó bíi yín tí ara wọn ṣe dáadáa náà ni wọ́n ń jẹ́ àmọ́rú àwọn tá a máa ń mú fún. ṣe ń sọ fún wa ni pé èmi ò sí láwùjọ àwọn tẹ̀ ń ta panla. ó náà mo sọ pé irú àwọn olówó bíi yín báyìí. olówó ò ní sàròrò. bàbá mi bẹ́yìn náà kàn fi ọlá jiyọ̀ ni àmọ́ ṣe pẹ́ lè kówó ilé náà ni bẹ́ẹ̀ bá mú márùn-ún ẹ̀ papọ̀ èmi ọ̀ san mọ́ra wọn 2,000 fún kọ̀ọ̀kan o. bàbá mi ẹ̀yin náà ní bó ń ṣe ṣe. ń bá mi. agbára lọ́wọ́ ọlọ́ ẹ mọ iye tá à ń gbé kátọ̀. ẹ bá ń kiri àgbàdo. kẹ kiri àgbàdo fẹ́mi kí ló dé ẹ kiri àgbàdo. àgbàdo òjọ́rè ilé ìta gbé kalẹ̀ yìí. àgbàdo àfààná tẹ̀ ń ta. ọkọ mi ní gbé mi gan mò ń tà. kí lẹ wí. ọkọ mi ní gbé mi mò ń tà. ọkọ ń gbìn. bẹ́ẹ̀ ni èmi gan mò ń tà. ṣé n kówó jíṣẹ́. à ń kówó jíṣẹ́ àjọ pawó nú àpò kan náà ni. ẹlẹ́dàá mi o. bọ́bá ti já lóko báyìí èmi gan kó bọ̀ lẹ́nu. bẹ́ẹ̀ ni. ó sì yọ lára yín. bó bá jẹ́ pé ṣíṣe ni bó jẹ́ yíyan ni bó bá sì jẹ́ pé ní tútù yìí gan tẹ́ fẹ́ lọ fi ṣàyẹ àgbàdo àtẹ̀wálé. bàbá máa pè é ní tọkọtaya alágbàdo. bẹ́ẹ̀ ni nígbà tí èsè pé tọkọtaya tí mò ń jalè. ẹbẹ mi polówó epo. ṣé epo ni epo ìpọ́nwẹ́. ó ti pẹ́ lóko. yéé epo ìpọ́nwẹ́. àwọn òsì fi nǹkan kan lù. sáwélé kan mo nílò. sáwélé kan. bẹ́ẹ̀ ni. bí irú eléèlò wa làwọn àmọ̀ bá ní ìsìn. sáwélé màá ń san ju 300 naira lọ. bàbá mi ẹ̀ ní rírú ẹ̀ sẹ́rí sáwélé tẹ́ rí ìgò kan ní jẹ́ bẹ́ẹ̀ ó sì lọ bí 1,000 káàbọ̀. mo yọ̀ǹda yín. bàbá mi alẹ́ mi yọ̀ǹda yín. ẹ̀wà wa tó bá jẹ́ pé bákan náà lórí. bẹ́ẹ̀ bá ti rọ́kùnrin tí bá jẹ́ pé ní máa ń lọ rè ra nǹkan ọbẹ̀ lọ́jà ẹ mọ̀ pé nǹkan kan ti dé bẹ́ẹ̀ nu. ẹ̀yin ò mọ̀ wípé oníbàárà ojoojúmọ́ ló dáa kì í ṣe oníbàárà ẹ̀kan. bẹ́ẹ̀ bá bá mi rajà lónìí ní ìsìn tí mo ṣe yín dáadáa tẹ́ ẹ sì rí wípé mo ṣe dáadáa fún yín tẹ́ gbé po yín délé tí ò mọ ọrùn tí ò mọ gbá. ṣé ẹ̀pẹ́ tó padà wá. àwọn ti polówó ẹbẹ́ mi polówó pọ̀nmọ́ o. ṣé pọ̀nmọ́. pọ̀nmọ́ wà o ní funfun ó wà ńlẹ̀ bó bá sì jẹ́ pé ní yíyan ni eléyìí tá a ti gbé kaná tó yẹ pé gbogbo ẹ̀ ti ṣe dáadáa ó wà ńlẹ̀ pọ̀nmọ́ kọ̀ máa já ni láyà ń bẹ̀. ẹ polówó mọ́ẹ́mọ́ẹ́ fẹ́ mi o. ṣé mọ́ẹ́mọ́ẹ́ ni mọ́ẹ́mọ́ẹ́ epo alẹ́ rodo. mo ẹgbẹ́ dàgbà gan. ìwọ lọ. àdúgbò wa ni. ẹ sì máa ń fàdé tẹ́ ẹ̀ nílí kíní kan polówó. ṣé o wá sí. bẹ́ẹ̀ ni àjọyọ̀ náà nù ni. ṣé àbọ̀ wípé ẹ̀yin náà lẹ ti kọ́kọ́ sọ ńgbà tẹ́ bẹ̀rẹ̀ ètò pé ìyálọ́jà ni wọ́n máa wọnú ọjà a máa ra nǹkan lọ́jà a máa ná nǹkan lọ́jà ní tí ọ̀fẹ́ sí polówó rẹ̀ ọ̀fẹ́ sí. ọbẹ̀ mi polówó kulikuli báyìí ní. ṣé kulikuli ni alátalẹ̀ yìí ó gbẹ tíkẹ́tíkẹ́. gbà mí o. bẹ́ẹ̀ mi polówó robo. robo dé. nìkẹ́ni. ó gbẹ bẹ́ẹ̀ ó dùn bẹ́ẹ̀. nìkẹ́ni. ó lọ lórí ògì. ó gbẹ bẹ́ẹ̀ ó dùn bẹ́ẹ̀ kódà òróró robo tún wà. bó o ní ìyá Gbénga tí a dúró. sẹ́mi lọ́mọ ọkọ mi lọ́mọ fi ṣe robo ni. ìṣèbí gbé ìgànnì tí. àgé tó bá jẹ́ gíga ó ti kọ́.
bó ní ṣe mú o polówó ẹ̀pà fún mi o. ṣẹ́pà ni agbèdè o ẹ̀pà rèé ojú rẹ là wà ń tà. kí ni. ẹ̀yin ò mọ̀ pẹ́ pa tí èso ojú rẹ wà. èwo àtún nìyẹn. fún àpẹẹrẹ àwọn ẹ̀pà abú. fún àpẹẹrẹ ṣe rí ẹ̀pà sísè tán ṣe yẹn ẹ̀yin ẹ̀ wò ó dáadáa torí pé iṣẹ́ ojú ọjà yìí náà ló jẹ́ ká mọ̀ pọ̀lọpọ̀ ẹ̀ ní ọjọ́ kan ọdún kan wá lọ ná ẹ̀pà. kí ni ń mú o máa sọ lọ. nígbà táwa lọ ná ẹ̀pà nìyá yẹn wá sọ fún wa wípé káwé lè pé àwọn ojú rẹ lélẹ̀ ṣáàtìrí bẹ́ẹ̀ pa yẹn ṣe rí ẹ̀pà wọn dànù. wípé ojú rẹ gangan ló dáa wípé ká wá àwọn èyí ẹ̀sà ni o. ẹ̀sà tí wọ́n bá ti ń jẹ́ kò ní pa. tẹ́ bá rí àwọn ẹ̀pà tí wọ́n máa ń tà tán máa ń fagolo lé lórí yẹn ẹ rí wípé gbogbo ẹ̀ kì í ṣe pé bákan náà ló ṣe jọ máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ta yẹn àwọn tó ń ṣe àparùtù pọ̀ nù wọn wọn á rojú rẹ díẹ̀ wọn á wá ra ẹ̀sà yẹn díẹ̀ wọn á wá sí pọ̀. ọwọ́ polówó rèké gbà náà kọ́ bá rẹ̀ dà sọ́n. sẹ́rèké ni agbede agbede ni torí tàbá gbèdé ẹ̀ ní mọ̀ pé a ti gbọ́ jáde agbogbo ọjà bẹ́ẹ̀ la ń gbèdé. agbèrèké ìdè o a tún gbèdé. ìrèké ìdùn bí oyin. wàláì bẹ́ẹ̀ ni. ẹ bá ní tọ́ wò. èló lẹ́ ń gé ìrèké yín kọ̀ọ̀kan tá à ń gé. àwọn bá ṣe gùn sí ni bàbá mi. èyí tí mò ń wò lẹ́yìn. ẹlẹ́gbẹ̀rún kan bẹ̀. ní mòrèké. ẹ rí bó ṣe kí ni. tí n tó síbẹ̀ ní màá fi máa. tí omi gidi wà lára ẹ̀ ẹ̀yin nìkan kọ́ lẹ́mú bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ̀ mú lọ lé ní àbáyín kékèké wà tó mú relé fáwọn ọmọ. sọ́sẹ̀ mú gàrí ni. sẹ́rèké ọlọ́run ọba ló ṣe gbogbo ẹ̀ fún wa kò sí bẹ́ẹ̀ ṣe. bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ́n lè wò ń sẹ́ tàbí kí wọ́n pé kéèyàn mọ́. wọ́n máa wò sẹ́ fún ọ bóyá wọ́n wọlé aláwo káàkiri ni. a jẹ́ pé ìyálọ́jà ti ń pè é ẹ̀wọ́ ọ̀tẹ̀ ẹ jẹ́ kí wọ́n á lọ bíi tí ọba gbèsè ayé lọ bó lẹ́sìn polówó aṣọ. sàṣọ ó ṣe mọ̀ pé aṣọ kì í ṣerú aṣọ kan náà kọ́ ni àti pé àwọn aláṣọ ọlọ́run ti kẹ́ wọn ẹ kàn tó gbogbo ẹ̀wọ̀n ní kìkì nínú ṣọ́ọ̀bù ni. kálukú ọmọ yabẹ. tàbá fẹ́ kì í wá kí í ṣe pé bẹ́ẹ̀ náà làwọn èèyàn lè yabẹ o àti ẹ bá wa wo gbá gíní wà. àwọn wọlé yún. léèsì wà. wọ́n sẹ̀ mí wọnú ibi tẹ́ ti lọ ra. irọ́ o níwá ó lè jẹ́wájú ṣọ́ọ̀bù wọn náà ni àti ẹ bá wa wo gbá gíní wà ń bẹ. ọ̀dà mo ti rí gíní mọ́ láìkí gíní. ẹ láìkí gíní. ẹ lóni gíní yìí. ọ̀pá márùn gẹ́rẹ́gẹ́. ọ̀pá márùn ẹ̀ bàbá mi 50,000 ni. ẹ̀yin náà ẹ wo bó ṣe gbẹ. ẹ àbáyéjẹ ni. ẹ wo bó ṣe gbẹ yín kẹ́ ẹ kọ́kọ́ wò. 200 naira là ń gbà ayé tí a 200 naira ní ọ̀pá kan. kì í ṣe lẹ́bùsẹ̀bù àwọn ẹlẹ́bùsẹ̀bù tẹ́ bá ti rí lójoojúmọ́ ẹ̀ mọ̀ pàdé wọn lọ́nà. ṣé gíní èwo lélẹ̀ ṣé first class lélẹ̀. ojú rẹ gẹ́gẹ́ lélẹ̀ first class ni bẹ́ẹ̀ ni ẹ̀yin náà wò bó ṣe wà kẹ̀kẹ́ gbá yọ̀nù lé lásán ni ogún ọdún lónìí bí ó ṣe kú ni. ṣe ó yá gèlè náà dáa ṣé ségò lẹ́fẹ́ ni. àbírú èwo gan. ọ̀rọ̀ rẹ wá sún èwo ni single. bẹ́ẹ̀ bí náà gbólóhùn bíi méjì mo dùn mí pé ọkọ yín sínú aláyọ̀ lórí afẹ́fẹ́ ọkọ orí afẹ́fẹ́ wọn sí around. ṣé àmọ̀ wípé tó ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ni bàbá tiwa lẹ jẹ́ tí ẹ bá sì sọ wípé ó yá báyìí kò sí bá a ṣe fẹ́ ṣe aláyọ̀ ó sáré lọ sí ibì kan tó ṣe pàtàkì ni ṣe ń pẹ́ àti mọ̀ pé bí ó ṣe pàdé ni ṣe ń pẹ́ máa ń gbé wá fún yín ni bàbá mi wọ́n ti gbé wá fún yín báyìí bẹ́ẹ̀ ni nígbà mo sì lọ sáré oníṣẹ́ méjì pé bàbá rẹ pé ó mọ̀ bọ̀ mo ní èmi bá mi o kí ni wọ́n ló dé o ìdí nìyí tó bá jẹ́ pé òun náà ti mọ̀ tẹ́lẹ̀ ni wàá jọ wà lórí ètò ni. kí lẹ ti ń cope lórí ètò yín. ọlọ́run ní ìpìlẹ̀ ètò yẹn ọlọ́run ló ní ká máa cope bẹ́ẹ̀. ìbéèrè kan bẹ tí mo béèrè lọ́wọ́ wọn yẹn káàkiri àgbáyé mo máa ń béèrè torí olóyè tẹ̀yìn ṣe èmi náà ṣe rí. bẹ́ẹ̀ni mo sì wà lẹ́nu ẹ̀ náà. ọ̀dọ̀ yín náà láti kọ́. ẹ wàá rí ẹ mọ̀ tí ẹ tọ́ bá wọn ẹ ṣáàjà máa lọ bí à ń lọ ni. torí bẹ́ẹ̀ láti kọ́. tá a bá parí ètò tán tá a rẹ́rìn-rẹ́rìn o ẹ̀yin máa jà lẹ́yìn ètò ní naturally. ká kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́ irú yín tí ọlọ́run ọba tí ó gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí orísun ọgbọ́n tí àwa náà sì kọjá nínú ọgbọ́n yín ọlọ́run ọba sì jẹ́ ká rí mú bẹ̀ ká tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ aláṣẹ níkànnì yìí torí pé wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ aláṣẹ tí wọ́n máa ń fẹ́ kí àwọn tó ń gbọ́ wa àwọn tó yàn wá láàyò níkànnì Lágelú ká máa gbádùn nǹkan tó dáa wọ́n mọ̀ ń paṣẹ wọ́n sì ń fún gbogbo wa láàyè láti ṣiṣẹ́ pé ìjà àkíjà rárá. ẹ̀yà máa jà lórí ètò láti máa jà. wọ́n sọ nǹkan kan nísìn wọ́n ń pè kí nìkan ní irọ́ ìrìn bá bá yàpọ̀ ẹ̀ tá a bí láyé
tí ò ní parọ́. ẹ bá kó tẹ ẹ kíkẹ́ tẹ ẹ bọ́ sẹ́nu géètì bọ́yọ̀ jẹ́ olówó kan tẹ́lẹ̀ tí ẹ san pé owó mi bá kèé ṣẹlẹ̀. ṣe rí Aláyọ̀ Olúwaṣínà Aláyọ̀ Ògòèdè ọkọ Ọmọládé ó jẹ́ ìdá tí. ẹ wo ẹ má dorí anybody rú bí jáde kele de yin kẹlẹ kọkọ lọkọ láyé yín ni. ṣáà ni máa sọ ìwọ lọkọ Ọmọládé ọkọ Ọmọládé sáwọn oníyàwó tí a ní. ìbílẹ̀ yìí bẹ́ẹ̀ ni ó sì dárúkọ pé èmi náà ọkọ Túnráyọ̀ kí ló dé kí wọ́n ní. ká lè máa láàrin yẹn ni káwọn lè bá mọ̀ wípé iṣẹ́ tún yàtọ̀ sí ìgbésí ayé gangan. ẹ jẹ́ n gbọ́. ṣé wàá rí Olúwaṣínà Aláyọ̀ Ògòèdè ó jẹ́ ìdá kan tí kò kì í kọjá yẹ ó tún jẹ́ ìdá kan tí kò láìkí kó máa dọwọ́rú bí nǹkan bá ṣe rí ni ó sọ fún ẹ. tó àìdí sọ gbójú kó ń bẹnu. tówó bá dà wá pọ̀ ọ̀gbẹ́ni mo ti náwó o kì í ṣe inú ètò gan o lẹ́yìn ètò ni mo ti ná owó. ṣùgbọ́n ẹ ti ń sọ fún kùn díẹ̀. mi ì lẹ́kùn. ẹ ní sùúrù ń pẹ́ pẹ́ jọ ẹ ti ń sọ fún kò sí ọtí náírà ni kò burúkú sí ẹ̀ka ń bọ̀ bá lọ nálẹ́ kí ni gbogbo náírà lẹ́yìn nísìnyí. ìdí tèmi ò fi lẹ́kùn ni pé tó bá bọ́ sọ́wọ́ tèmi náà gbà mí mo lè ná dànù. o lè ná. màá sì sọ fún pé ọ̀gbẹ́ni mo ti náwó. ẹnìkan ló fi irun jọ. bàbá mi ọ̀gbẹ́ni mo ti ná owó kò jẹ́ kájọ ní sùúrù ìjọ tọ́lọ̀ bá ṣe é nígbà tó sì jẹ́ wípé àtìkíní àtìkejì wọn kì í ṣe ẹni tí alájẹmúra oníkàlùkù bá ti rówó padà owó wa tí ọ̀nà ń jò ní. ìbéèrè ó ṣe jọ ọjọ́ kan náà ni a bí àti àwọn àgbàlérò lè ṣe yìí tí wọ́n á jírònú kan pé ẹ sásọ déètì ọjọ́ kan kú wa wọ́n kàn wá naturally ni ó ṣe jẹ́ ọjọ́ ìní ọjọ́ òbí ẹ̀hún ní tiẹ̀ náà tó ń bọ́ sí tí wọ́n á fi ń létò tọkọ ìyàwó papọ̀ náà bákan náà tí wọ́n á sì tó wá jọra yín bí ẹni pé ẹ fẹ́ra yín lé ni. sẹ́ẹ̀rì n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé tí ọwọ́ Ọlọ́run bá wà ń bì kan kò sí nǹkan téèyàn lè ṣe sí iléeṣẹ́ rédíò kan òun èmi ti kọ́kọ́ wá síbí lẹ́yìn ìgbà náà Aláyọ̀ náà wá láti iléeṣẹ́ rédíò míì wá síbí ọjọ́ tí Aláyọ̀ débí gbogbo wa gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí torí ẹbí kan ní gbogbo wa nínú. ọba máa sọ fún mi kí mama. káwọn aráalé lè máa mọ̀ ni. báyà ń yí sára yín ni pé mọ̀lẹ́bí jọ ni gbogbo wa ṣé àgbáyé nìkan kọ́ mò ń sọ̀rọ̀ fún. mò ń sọ fún àwọn aráalé àti gbogbo àgbáyé pé ẹbí jọ ni wá. ẹsẹ̀ alálàyé Ìlọrin. nígbà tán wá síbí èmi ò mọ date of birth wọn àwọn náà mọ tèmi mo kàn wá lé ní ọjọ́ yẹn wá jẹ́. sẹ́ńtì Ìlọrin tẹ́bí ń lo ẹ́. ṣé Aláyọ̀. èmi ọmọ. ọmọlúwàbí sọ pé ká máa pọ́nra wálé torí lẹ́yìn ètò ó ti mọ iládé ilé ọkọ ibẹ̀ ṣe pọ́nlé lọ́dún bí ọkọ sí àwọn. bẹ́ẹ̀ni all right. so wọ́n kàn wà lórí ètò ni ní ọjọ́ yẹn ó jẹ́ sátidé àwọn àti Tèmítáyọ̀ Oyèládùn náà jọ fẹ́ ka ẹ̀dọ̀ kí ìròyìn èmi ò dẹ̀ sí ní díútì lọ́jọ́ náà mo wá sọ fún wọn wípé mo wá pe Aláyọ̀ mo wá pe Tèmítáyọ̀ Oyèládùn kò gbé kọ̀ táìmì ó sì ń bọ́ sí táìmì tó fẹ́ káròyìn ìgbà tí wọ́n wá gbé kọ̀ mo wá sáré pe Aláyọ̀ mo wá ní ẹjọ́ ẹ kí wa o onílọ́jọ́ bí wa o mo kàn fi ṣàwàdà bẹ́ẹ̀ Aláyọ̀ wá ní onílọ́jọ́ bí tèmi náà nígbà yẹn àti ìbẹ̀rẹ̀ kí la rí gbọ́ rárá o Olódùmarè. so gbogbo wọn jọ kí àwa méjì Tèmítáyọ̀ Oyèládùn kí àwa méjèèjì lọ́jọ́ yẹn àdẹ̀ tí ìbẹ̀rẹ̀ kí la rí gbọ́ so ńgbà tí àwọn aláṣẹ níkànnì wá wò wípé kí la rí gbọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ Fọlákẹ́mi Maiti àwọn ní fúláàtì tí wọn náà máa ń ṣe mẹ́rẹ̀ẹ̀rin ìgbà tó tún wá yá làwọn aláṣẹ wá wò pé ó yá ẹ jẹ́ ká ṣe báyìí ká gé káwọn kan máa ṣe méjì káwọn kan máa ṣe méjì wọ́n dẹ̀ wá ní àwa ní àwọn fẹ́ gẹ́gẹ́ bí ìwé tá a sì tọwọ́ bọ̀ ní wípé iṣẹ́ tán bá ti yàn wá. wọn bá pé Kaduna ni wọn ìlú ní ìsìn bó ṣe wà ní ìsìn Òṣogbo lọ́rọ̀ ẹ kàlàárọ̀ láti ẹ lọ mú ròyìn wá. bẹ́ẹ̀ni ẹ gbọ́dọ̀ má lọ Ọlọ́run sì sọ iná ni. ó sì tún wá jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń ro ti wa mọ́ ti wọn náà wọn kì í fẹ́ kí nǹkan kan ní wá lára. o nígbà tán wá wò kókè a máa gé kínní sí méjì ó yá báyìí la ṣe fẹ́ máa ṣe ìgbà tá wá pinnu láti máa ṣe bẹ́ẹ̀ náà wá ní àwọn méjèèjì ní ká máa ṣe fúláàtì kan nínú kí la rí gbọ́n yẹn gbà yẹn so bí tá a ti ń ṣe lọ náà ṣé àwọn ọgbẹ́ àṣà celebrate birthday wa bí ọjọ́ wa ṣe lọ bọ́ sọ́jọ́ kan náà bí bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. ẹyin rè é wọn mọ gan. so mo bá dúpọ̀ àyàn kí n gan wọ́n ti ń kí n gan. ẹ ṣé o. this is Fọláṣadé Àjàlá mi tí ìtukùn lọ́rùn yín o. kí lẹ kó kọ ètò ń. kí la rí gbọ́. àjọ wa wọ láàrin ìṣẹ́jú kan ẹ tó máa lọ. Ṣadé ó ṣe yí onígbèsè báyìí mo fẹ́ ọ sílé láti ọdún mẹ́ta tá a ti fẹ́ ọ sílé bíi kẹlẹ́ ọ̀wá owó gàrí tí mo lè ń fún ẹ lówó àárọ̀ lówó oúnjẹ irú ìgbésí ayé burúkú ló ń live ọ̀fẹ́ sọmi lẹ́nu bóyá tí ó yà wá tá a kọ́ra wa for life òlélẹ́yìí
ọ̀rọ̀ ẹ ti sún mi bí ìyàwó lé ọmọ ẹgbẹ́ kó tó fún mi létí ọ̀rọ̀ ni. ó dáná kí ni ká wá ṣe o. gbogbo tó ń jẹ́ ká ará àdúgbò wọn ń sọ mí lẹ́nu bóòrè epo wọ́n sọ pé àwọn agbowó epo kódà òtún bá débi aṣọ. ṣé mo wá lè sọ̀rọ̀ báyìí sá. ẹ sọ. ṣé mo pé Adéẹ̀gùn ó yàtọ̀ sáde gidi kọ́lọ́run ọba kó ṣàánú wa kó má jà Adéẹ̀gùn. kí ni túmọ̀ o. mo ń ṣàlàyé ọ̀rọ̀ lọ́wọ́ ni. jẹ́ mọ́ o. tí gbogbo nǹkan. sẹ́kẹ̀sì Adégbóyèga lọ fẹ́ máa fi tukutu ìwọ̀n nà sàpànà sí ọlá. ṣé ẹ tó ti mú nínà mọ́ ni. èwo ládé àhìn wa ní mo mọ̀ pẹ̀lú Adéẹ̀gùn àtàyè Adégidi. mo ń ṣàlàyé mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí n sì ṣàlàyé. ẹjọ́ ẹ bẹ̀rẹ̀. mo ń sọ fún yín pé kọ́lọ́run ọba kó má jà Adéẹ̀gùn orí Jésù nìkan ni kìnìyẹn ti dà. lórí ọmọlàkejì mi kò mú rárá o. tí gbogbo nǹkan bá dúró bó ṣe yẹ kó dúró téèyàn bá rí tọkọ bá gidi tí gbogbo ilé ìta ní mò ń repo mò ń ra iyọ̀ mò ń ra kínní mò ń gbà láwìn tó bá jẹ́ pé lẹ́ẹ̀kan gbòógì balẹ̀ ti fún mi lówó kódà náà gbà o 200,000 lélẹ́yìí o. nígbà tí mo fẹ́ ọ ọmọ bí mo ṣe tó o. bó o lẹ tó. o sì mẹ́tò bí mi ọmọ bí mo ṣe wà o. bó o lẹ wà. nítorí sọ ni pé gbogbo bọ́ bá ṣe jẹ́ tí ó fi dáa tán àjọ máa gbé ni. ọdún wo gan ni ọ̀ ló ti bẹ̀rẹ̀ máa yáwó lọ́dọ̀ rẹ̀ máa ṣe dáadáa káàkiri. bó bá dẹrùn èèyàn ò ní yáwó téèyàn bá rọkọ fẹ́ kò ní yáwó. ò rí mi fẹ́. èmi ò sọ pé mi ò rí yín fẹ́ o. láti lẹ́yìn ọdún mẹ́ta ò rí mi fẹ́. mi ò sọ pé mo ń kàn ṣàlàyé náà ni pé tára bá dé èèyàn kò lè yáwó. kí n lọ gbowó kí n gbé owó wọn nà mí kú mọ̀ wọlé nítorí ẹ̀ irú yín rè. ẹ̀yin náà tó múra sí kinní ọ̀hún ṣé ìyá náà ní kásá jẹ títí ọjọ́ ayé. ṣé tí mò ń ṣe ọ̀jẹ̀ rárá ni. níta ń sọ náà ni wípé ẹ tó jáwé sóbì ẹ múra síṣẹ́ òun dáadáa. o ò lè ti èmi. èmi ò ti yan o. àwọn tì mí. ṣùgbọ́n ká máa ń sá wà lójú kan iná náà ni. bẹ́ẹ̀ sì kú sí ọbẹ̀ náà nísìnyí bí kẹ́ ẹ fi ṣúgà síbẹ̀ máa fi ṣúgà síbẹ̀ máa fi ṣúgà síbẹ̀ káàkiri máa fi yọ̀pọ̀ kọ́. àwọn àṣẹ̀ṣẹ̀ ń kọ́ nígbà ẹdẹ ni. òun ló jẹ́ ká ẹ máa làágùn lórí. èmi nu o. ọbẹ̀ tẹ́yìn bá fi ṣúgà sí. àwọn tó bá ń jẹba àwọn máa sàn gùn lórí ni. ọbẹ̀ ṣúgà. bẹ́ẹ̀ ilẹ̀ ń jẹ́. ọ̀dọ̀ àwọn ọmọ mi ilẹ̀ ti kọ́yùn pẹ̀bí ngbà mo láti gbé débi náà ibẹ̀ sàn jẹ́ náà. Ọlọ́run bá mi ò ní jẹ́ ngbà tó ń dọ́ ọkọ sí àná mo sàn mọ́ lórí. ṣé gbogbo ẹ̀ náà lẹ wá ń san nígbà míì bàtẹ́ pé tẹ́ bá débẹ̀ ibi ó ti pa yín wọlé. ẹ kọ́kẹ́ gba kọ́ méjì ẹ bá èèyàn méjì péré kọ́ bá fi pè kí tó yọ̀ǹda rẹ̀ torí àwọn ìtajọ̀ tó ṣètò àwọn wà ń bẹ̀ ẹ lóò ta ló wà mẹ́ o. ẹ lóò ta. ẹ mọ̀ nílẹ̀. ẹ mà fún iṣẹ́ ọgbọ́n. Ọlọ́sàdé Àjàlá ọlọ́jọ́ bí. àmì mi dùn púpọ̀ láti wọlé ọmọ Babọ́lájí Àjíbọ́lá Àdémọ́lá òkè. ó nìyẹn o. ẹ rí àǹtí tó jókòó tì yẹn ó kálẹ̀ lè máa ń pè fún girama mi. kí lẹ máa ń pè. àwọn girama mi wà lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n ti láìkẹ́ jù. wọ́n ní tí wọ́n bá ti bẹ̀rẹ̀ fúláàtì wọn bá inú àwọn máa ń dùn. ṣé wàá rí àdúrà mi rè o torí pé kì í ṣe pé torí pé ọjọ́ òbí yín papọ̀ lásán. mo ń torí pé Ọlọ́run tò yín pẹ̀lú yín ṣe dáadáa. ìfà ìṣòwò aníbàárìn yín jẹ́. àmín. ẹ wo kẹrí Gbénga ó yàtọ̀ ń sọ̀rọ̀ ní àti òkèèrè lábí látòkè ta ẹ̀yin náà sọ̀rọ̀ lókèèrè o. àmín. lágbára lọ́wọ́lọ́ ẹ méjì ẹ lọ sí Amẹ́ríkà ẹ lọ sí Canada ẹ wàá ṣeré ilé ayé gbogbo tí àwọn ọ̀gá Gbóyèga ti ṣe ẹ̀yin náà tún ṣe é tún jù bẹ́ẹ̀ lọ. àmín àmín. Bọ́lájí Àjíbọ́lá. ẹ ṣe ẹ lọ. ká máa sọ̀rọ̀ ẹ̀ tún náà sọ̀rọ̀ n tẹ́ fẹ́ gan kò yéèyàn. kí ni mo fẹ́. mímí o mo tẹ́ fẹ́ ni. ọ̀dà lóbìnrin ni. bẹ́ẹ̀ ni. hello ma. obìnrin tí ò bá dà gé lọ́dún mẹ́wàá lẹ́yìn. Ọláìdé Adébáyọ̀ yálà rẹ̀ dò ní o. yálà rẹ dùn ó rí nǹkan báyìí bí ọlọ́jọ́ bí ń kí ọ. mo kọ́ lọ́jọ́ bí o. màámi ẹ ra ọmọ ẹ ká sàn mà yẹs. ẹ sọ pọ̀lọpọ̀ ọdún láyé o. àmì o àmì o. iná aláyọ̀ pọ̀lọpọ̀ ọdún lẹ́sẹ̀ lókè pẹ̀. àmì ẹ ní kánjú kú ẹ ní sunkún ọmọ ẹ ní bọ́wọ́ ẹ ní kọ́wọ́ ẹ ní bọ́. àmì. gbogbo bí ẹgbẹ́ yín bá ti náwó ẹ ní nájú. àmì. Àjàlá. yes ma. àti sínú Ọlọ́run ó wọlá pé ẹni tí bá ń sunkún ẹ sì yóò tiẹ̀ padà mọ ronú ẹ kọ̀ọ̀kan pa lẹ́rìn ayọ̀ náà. tí ó tún sọ pé mo tẹ̀tẹ̀ wà wípé ó ti ṣẹlẹ̀ fẹ́ mi rí mo tẹ̀tẹ̀ wà wípé mo ronú nǹkan kan o kí ni Aláyọ̀ Àtàjàlá wọ́n ti gbé kúrò lẹ́nu mi inú yín ó dùn kálẹ̀ ni. ẹ ṣeun ẹ ṣeun. ẹ ní dààmú o Àbágbóyèga ojú òní tí yẹn mọ bá gbà mú ni o ẹ ní dààmú láyé o ẹ kú ètò yàrá rẹ. nǹkan mẹ́ta lèyàn fi fẹ́ mi kò ní kankan bẹ́ẹ̀. kò sí lọ mọ̀ ń bọ̀ lórí yìnyín. kò ní kankan kò lọ. hello yà á lọ bá a búburú kọ lọ hello. kádágbére pa fẹ́ lọ rìn àjò ọlọ́sẹ̀ kan báyìí ogún dé. ó ní hello ẹ ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ẹ gbóhùn sókè dáadáa o. hello ẹ káàsán yes ẹ ẹ káàsán. ẹ lẹ́sà. happy birthday long life and prosperity. amen ẹ ṣé o. ìgbà ọdún ọjọ́ kan ni ó jẹ́. àmín.
ẹ wá ní fìgbà kan rántí ọjọ́ bí yín kẹ́ bú sẹ́kún. àmín o. òkè ilẹ̀ ti máa fọhùn. àmín. ẹ̀dùn wa jẹ́ olórúkọ ọmọ sí tó bí mi gangan that's why I love you so much. Ibò dára ni ọmọbìnrin obìnrin pé mo sọ I love you o. Orúkọ. Kí ló wí o? Ìdánwò náà ni. Sá. Ma. Máa kọ́ sọ̀rọ̀ tó sọ sókè kí n bọ̀. Èmi náà kàn bẹ́lẹ̀ dà tèmi sọ̀rọ̀ mọ́ ni. Máa sọ lólu kọ́ ẹ̀sẹ̀ lọ́nbẹ̀. Hello. Ó jáde. Báyìí rìn rìn jàrú. Àsìkò yẹn lọ́jọ́ bí. Ẹ ṣé sà. Ẹ sọ́pọ̀ ọdún láyé o. Àmín ya Allah. Ìgbà ọdún kan ni. Àmín ya Allah. A máa gbádùn ní kan lérí ètò. Ẹ ṣeun. Bàbá Akínyìn Aláàjì. Olúwa ṣe ń sà. Káìkiri náà ìdárò ẹ̀ pẹ́ fún wa o. Tàbí àfi fẹ́ràn ọkùnrin tí a fi fẹ́ràn obìnrin kó jẹ́ pé kò mọ kankan ṣe ń bẹ̀ kàtìkàtì ayérayé. Ọlọ́run mọ̀ gbà wá o. Ọlọ́run bá mi o. Ọmọ ìjà sílé yà o. ẹ káàsán. Kéèyàn wà tó yẹ pé lóru yóò máa kásẹ̀ sí Gánà lóru yóò máa sùn yóò máa kásẹ̀ lé Gánà lóru káàkiri. Gbogbo èèyàn sùn wọn adatọ gidi bora àwọn ọmọ kásẹ̀ lé Gánà lóru ní number 1. ẹ sọ pọ̀lọpọ̀ ọdún láyé o. àmì ò jàre bàbá mi. ní aláyọ̀ lórúkọ Jésù owó yín lẹ́yìn ìgbẹ́tọ̀ yín o ẹ ní dààmú bá a ṣe ń gbádùn yín ẹ̀yin náà gbádùn ara yín jù bẹ́ẹ̀ lọ ní fífi yín ni o. ẹ ṣe mo dúpẹ́. ẹ ṣeun. àdàtì ọ̀bọ̀lọ́n lé kí wọ́n máa sunú lé kó máa kásẹ̀ sókè kó máa fásẹ̀ sí Gánà nígbà bá yẹsẹ̀ wá gbẹ́sẹ̀ sáà ní àwọn àti bẹ́ẹ̀ pé ń jà wọn parọ́. mo rò pé àwọn bàbá yín gan máa ń rojọ́ bàjẹ́ báyìí bí ẹ ti wá. kí lẹ wí. torí pé. mo fẹ́ gbọ́n tẹ́ ẹ wí ni. ara rádaràda àṣẹ máa bẹ̀bẹ̀ ká tó ṣeré ọmọ kátikàti sóbì inú àbí káfí wá mi. ẹsẹ̀ sọ ìtò ń dùn yín ni. ẹni ṣe nínú ìlera ẹni ṣe nínú ìpọ̀nso nínú owó nínú ìgbéga lẹ́sìn tó máa ṣe àtẹ̀yìn àti sínú àbáyọ. àmín. ẹ gba láṣẹ Ọlọ́run gbogbo ibi tó wù yín lọ́kàn ní rere láti dé ọlọ́ọ̀bà mú. kéèyàn ọmọ máa sọ ọ̀rọ̀ wọn máa lò dé kó máa tú sọ bizentu níndé bizentu ní wọn máa tú lẹ̀ láì jẹ́ pé wọn kọ́ láti kékeré. bọ́kọ̀ bá balẹ̀ gan bó lèyàn náà ṣe tiẹ̀ rí nǹkan kan gidi ṣe láyé. ọmọ jà fádà lẹ̀ wọ́n. wo ẹ come back Àjàlá ó ní ọjọ́ bíi Fọláṣadé Àjàlá àti Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè wọn fọmọ àlè sọfà.